part that makes up a family is the children. tàbí pé ìyá bàbá àtọmọ àwọn tá ń pè lẹ́bí nìyẹn. This is to say a family comprises of a father, a mother, and the children. Bí bàbá àti ìyá àtọmọ bá jẹ́ ẹbí kí ni ipa tiẹ̀ nínú ẹbí náà? If the father, the mother, and the children makes up a family, then what is your duty in that family? Gẹ́gẹ́ bí bàbá nínú ẹbí. As a father in a Kí family, ni ipa tirẹ̀? what is your duty? Gẹ́gẹ́ bí ìyá nínú ẹbí. As a mother in a Kí ni family, ìpín tirẹ̀? what is your portion? Ìwọ ọmọ gan-an. You the child, Kí ni ìpín rẹ̀? what is your portion? Àdìtò ní ni mo fẹ́ jẹ́ fáwọn òbí. Sálọ́mù yẹn ló wá. Inú mi àti nínú ìṣe mi. Mo fẹ́ kí gbogbo èèyàn mọ̀ mí lọ́mọ rẹ̀. Oh my God, what a pity. Àdìtò ní ni mo fẹ́ jẹ́ fáwọn òbí mi. Nínú ọ̀rọ̀, nínú èrò àti níṣe mi, mo fẹ́ kí gbogbo èèyàn mọ̀ mí lọ́mọ. All children stand up. Ọ̀yà o. Àdìtọ́nà ni mo fẹ́ jẹ́ fáwọn òbí mi. Nínú ọ̀rọ̀, nínú èrò àti níṣe mi, mo fẹ́ kí gbogbo èèyàn mọ̀ mí lọ́mọ. Sọ́jà àdúrà bẹ́ẹ̀. Turn it to prayer point. Ẹ̀gbọ́n tí mo wí. Ẹ̀gbọ́n tí mo wí. The song I just read that, turn it to prayer. Kọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Let's have our seat. Amen. Amen. Ẹ̀sìn Bíbélì ti Genesis Open your Bible to Genesis orí kejì. chapter 2. Ọba. Ká tẹ̀yàn ní àwòrán ara wa. Gẹ́gẹ́ bí ìrí wa. Kí wọn kí ó sì jọba lórí ẹja òkun Ẹ̀sìn màmá. àti lórí ẹyẹ ojú Ẹ̀sìn màmá. Ọlọ́run wípé God says, jẹ́ kí á dé ènìyàn let's create man ní àwòrán ara wa. in our own A dá image. ọkùnrin, And a man was a dá created, obìnrin, woman also was tá a created. bá dọ̀ lọ́kùnrin, When you are created a tá a dọ̀ man lóbìnrin. and you are created a Kí woman, ni ìṣẹ̀lẹ̀ nínú ẹbí náà? what is your duty in Ìjọ òun ẹbí náà that? dùn. Are you making that Ọlọ́run tó dá ayé àti ọ̀run. happy? God that created Ó ní ẹ̀ wá. everything says, Ká dé come, ènìyàn. let's create Àsìkò human. àdọ̀ lọ́kùnrin. And you are created a man. Àdọ̀ lóbìnrin. You are created a woman. Kí ni ipa rẹ̀ nínú ẹbí yẹn? What is your duty Kí ni in that ìbéèrè nínú ẹbí family? yẹn? What is your Ìjọ òun ẹbí yẹn dùn. Are you making Ìjọ that òun ẹbí family yẹn. happy? Are you having good thoughts about that family? Gẹ́gẹ́ bí ìyá, As a mother gẹ́gẹ́ bí bàbá. and as a father, Kí ni èrò ẹ what is your fún ẹbí thing rẹ? for your Kí family? ni ìpín rẹ What is your nínú portion ẹbí rẹ? for your family? Genesis orí kejì. Genesis chapter 2. Ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún. Verse 15. Olúwa Ọlọ́run sì mú ọkùnrin náà ó sì fi í sínú ọgbà Ó fi sínú ọgbà láti máa ro láti máa lọ dúró. láti máa ṣọ́ Dúró. Ẹ̀yin bàbá mi, You, my fathers, are you listening to me? ṣé ń gbọ́ mi? Are you listening to me? Ṣé ń gbọ́ mi? Ọlọ́run dá ọ God created you gẹ́gẹ́ bí bàbá. as a father. Ó fi ẹ̀sùn ẹbí yẹn. He has planted you into that Máa family. tọ́jú ẹbí yìí o. Take care of this family. Máa tọ́jú ẹbí yìí o. Take care of this family. Oh my God. Tí a bá ṣọ́ra, If you are not careful, tí a bá ṣọ́ra, if we are not careful, àwa gan-an ni prophecy yìí bá wí o. this prophecy is for us. Àwa gan-an ni prophecy yìí bá wí. This prophecy is for us. Ó ní ọ̀pọ̀ ń fìyà jẹ ẹbí It rẹ̀. says a lot of people are putting their family into suffering. Tó bá rí bẹ́ẹ̀, If it is ta ni so, olórí ẹbí? who is that? Who Bí is the kò head of that ṣe family? ìwọ. If not you, Náà wọ́n sì mi náà. Ta ni olórí ẹbí? who is the head of Bí your ò ṣe family? ìwọ. That is not you. Ìwọ lórí ẹbí ẹ̀. You are the head of your own Èmi ni olórí family. ẹbí. I am the head of my own Tá a bá family. wá fìyà jẹ ẹbí wa. And if I'm now putting my family into suffering, How dare you? that means we shall be condemned. How dare you? That means we shall be condemned. Tí a bá ṣọ́ra, If we are not careful,
mo bẹ̀ wá I'm begging you, gẹ́gẹ́ bí bàbá as a father, gẹ́gẹ́ bí bàbá as a ẹ father, jẹ́ ká ronú let's have a ẹ jẹ́ routine. ká ronú Let's have a routine láti òwúrọ̀ ẹ lọ from this morning ọ̀nà onward. wo In what tí mò way ń gbà am I tí mò ń fi àjẹ bí mi. to put my family to Ọlọ́run suffer? ràn mí lọ́wọ́ Lord, help me jẹ́ kí n lè ṣe àtúnṣe to make amends. ẹbí mi ò gbọ́dọ̀ jìyà My family must not ẹbí suffer. mi ò gbọ́dọ̀ jìyà My family must not mi ò suffer. gbọ́dọ̀ jẹ́ ẹgbà kí n máa nà ẹbí mi. I must not take up again to beat my family. Adámisí I am being Adamisi. preserved. I am being preserved. Adámisí I am being preserved. Adámisí I am being kí n preserved wà láyé to be kí n alive, wà láàyè to be alive, ìtọ́jú ẹbí. and to take care of my family. Amen. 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 Jẹ́ kí n fún yín ní ọ̀rọ̀ ó dàbí ọ̀rọ̀ ẹ̀rín ni o. I want to give you a little joke, Testimony. testimony, A big testimony. a little testimony. In the year 2015 Ní ọdún 2015 tí mo ṣàìsàn. that I was sick. Ọjọ́ kan wà táìsàn yẹn wá le burúkú. There was a day this sickness was so severe. Àìsàn yẹn le. The sickness was so severe. Àìsàn yẹn le. The sickness was so severe. Ṣé rí praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Àwọn ọjọ́ kan wà tá a lè gbàgbé ní ayé wa. There are some days that we can never forget in our life. Gẹ́gẹ́ bí onígbàgbọ́. As a believer, Gẹ́gẹ́ bí onígbàgbọ́. as a believer, Gẹ́gẹ́ bí onígbàgbọ́. as a believer, Gẹ́gẹ́ bí ọkàn tó mọ orí Ọlọ́run. and as a soul that Àwọn ọjọ́ kan wà. appreciates God. Àwọn ọjọ́ kan wà. There are some days Tá a gbọ́dọ̀ gbàgbé. that we can Àwọn ọjọ́ kan wà. never forget. Tá a gbọ́dọ̀ gbàgbé. There are some days that we should Ọjọ́ never kan bá rí forget. ikú báyìí. A day you see death, Tí kò fẹ́ pa ọ́ báyìí. that you are about to die, Ọ̀tá wa ló dúró jẹ́ ìwọ ikú. and the enemy says, "Stop, you death." Ọlọ́run ní ìwọ ikú dúró jẹ́ ọ̀gbọ́dọ̀ pa á. God says, "Death, stay still. You must not kill him." Ọjọ́ náà That day, a gbọ́dọ̀ gbàgbé. you will never forget. A gbọ́dọ̀ gbàgbé. You must not forget. Ní ọjọ́ yẹn báyìí. On that day, Ní ọjọ́ yẹn báyìí. on that Mo day, rí ikú ní tòótọ́. I saw death. Mo rí on ikú ní the truth. tòótọ́. I saw death. Mo on rí the ikú ní truth. tòótọ́. I saw death. Mo rí ikú ní tòótọ́. I saw death. Mo mọ̀ pé ikú ti dé. I know death has Ọlọ́run máa ń come. lọ àlàyé. But in His Ọlọ́run mercy, àlàyé. but God Tí Almighty ó sọ wípé that said èmi kì yóò kú. that I shall not Bí kò die, ṣe yíyè. but live. Ó sì mú mi yè ní tòótọ́. And He made me live. Mo wà láyé mo wà láàyè. I'm alive Títí and di in òní good health yìí. up to Àti today títí ọjọ́ ọ̀la. until tomorrow. Mo ní fórúkọ rẹ̀. Glory be to His name. Ọjọ́ yìí This day, mi ò lè gbàgbé. I will never Mi ò lè forget. gbàgbé. I will never Mi ò sì ní forget. gbàgbé. And I will Tí n bá not ti rántí báyìí. anytime I Ìmọ̀ yìí lógo ni. remember, I Ìmọ̀ yìí lógo I ni. give glory to Ìmọ̀ God. yìí lógo ni. I give glory to Ìkọ́ God tẹ̀mí mi sí. because He has spared Ògo my ní life. fórúkọ rẹ̀. Glory be to His name. Kí ni mo fi ń dúpẹ́? Why am I giving thanks? Ọmọ mi, My son, àbíkẹ́yìn mi. my last born, Ó ń dájú. said, "Daddy." Nígbà tó délé nìyẹn o. That's when he Nígbà got to, délé when he got to. táwọn ròyìn fún. Now we are now narrating Ó ní the stories to abálájọ. him. He said, Ó ní abájọ. he said, Ní ọjọ́ yẹn gan-an tí kò fẹ́ pa mí gan-an. Ó ní olówà nínú kíláàsì. Ó ló ń kàn jáde ni. Òun kàn ń lọ. Òun kàn ń bọ̀. Àrùn ká kiri. Àrùn wá gbọ̀n. Nǹkan ká ṣe. Ọkùnrin ròyìn fún mi nìyẹn. he said, on that day Ọmọ when I'm kékeré about ni o. to die, Ọmọ kékeré ni o. this my last one was telling me that when he was in school, he was not comfortable. Kí ni mò ń dúpẹ́ fún? Why am I giving Kí ni mò ń thanks? dúpẹ́ fún? Why am I giving thanks? Nǹkan méjì ni mò ń dúpẹ́ fún. I'm giving thanks Pé Ọlọ́run dá mi for sí. 2 things, that God has spared my Ikú life, ọ̀pá mi that I am not dead, láti pé kí àwọn ọmọ nǹkan jìyà. for my children to suffer. Ọmọ tí ò tí ì bọ́ lẹ́nu ọmú. This is a child that is not of Tí age. bàbá bá kú, If the father dies, ọmọ ìwọ́n tó jìyà. for that son not to suffer, Á sì kó tó jẹ. it will be difficult. Ṣùgbọ́n Ọlọ́run dá mi sí. But God has spared Kò my ní kí life. kó pa mí. He has not allowed Kí death àwọn to ọmọ tó kill náà me. ń fún mi. That for my Kí wọ́n má bàa children jìyà. to suffer. Ìjẹ́ nìyẹn. That is the point. Ìkejì, The second reason, Ọlọ́run dá mi sí. God has spared Kí my life. màmá mi kí wọ́n bá sọkún. For my mother not to cry. Kó ń bà lọ́jọ́ àìpé. For my mother not to die Kó ń bà untimely lọ́jọ́ death. àìpé. For my mother not to die Ọlọ́run dá mi untimely sí. death. God has spared Ikú ọ̀pá mi. for death not to kill me.
Ara nínú Olúwa. Brethren in the Lord, Kí ni ìpín rẹ̀ nínú ẹbí ẹ? what is your portion in your Kí family? ni ìpín nínú ẹbí ẹ? What is your portion in your Tó o bá family? jẹ́ bàbá nínú ẹbí. If you are a family, if you Tó are a father of in a family, pèsè fún ẹbí rẹ. and you fail to provide for your family, Ó ti jẹ̀bi náà. you are condemned already. Jésù ń bọ̀ láìpẹ́. Jesus is coming. Kí ni èrè rẹ? What is your reward? Kí ni orin tá a kọ yẹn? As the song we just read, Èrè o lápin ọ. what will be Jésù your bá day dé lówùúrọ̀. when Jesus comes in Tàbí the dé morning, lọ́sàn-án gan. or in the afternoon, Tàbí dé lóru. or in the night? Tí ọ̀bẹ ní pípé. And he has not made Tí you ọ̀bẹ jẹ́ ẹbí ẹ. complete. He has not made you Gẹ́gẹ́ bí take care of bàbá. his family as a head, Gẹ́gẹ́ bí bàbá. as a Kí á ní father. èrè rẹ? Then what is your Kí ni ìpín rẹ? what is your Kí portion? ni sẹ́ẹ̀sì rẹ? What is your work of Òpin family? rẹ̀ jẹ́ rẹ. What is Kí ni àyọrísí rẹ̀? the end of your journey? What will be the result? Tọ́jú ẹbí rẹ. Take care of your family Kọ́ bá jẹ̀bi. so that you will not be condemned. Lọ́yọ̀ ràn wá lọ́wọ́. And the Lord help us. Amen. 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 Bámi kan bíbélì rẹ̀. Ìwé tá a kà lówùúrọ̀ yìí. The portion read to us this morning, can someone read it for me? Éfésù orí karùn-ún. Ephesians chapter 5. Ẹsẹ̀ ìkẹẹ̀dọ́gbọ̀n. Ephesians chapter 5 verse 25. Ẹ̀yin ọkọ, Ẹ̀yin ọkọ, ẹ fẹ́ràn àwọn aya ẹ yín. fẹ́ràn àwọn aya yín. Gẹ́gẹ́ bí Kristi sì ti fẹ́ ìjọ, tí ó sì fi ara rẹ̀ fún. Ẹ ṣe ọ̀nà táǹkì ẹ̀. Àṣẹ Ọlọ́run nìyẹn. That is the Lord's commandment. Àṣẹ Ọlọ́run nìyẹn. That is the Lord's commandment. Àṣẹ Ọlọ́run That nìyẹn. is the Lord's Kí commandment. àwa tá a jẹ́ ọkọ. That we that are husbands Ká fẹ́ràn aya wa. to love our wives, Ká fẹ́ràn aya wa. to love our wives, Ká fìfẹ́ hàn aya wa. show them love. Láyọ̀ ràn wá lọ́wọ́. May the Lord help us. Láyọ̀ ràn wá lọ́wọ́. May the Lord help us. Láyọ̀ ràn wá lọ́wọ́. May the Lord help us. Bámi ka Éfésù orí kẹfà. Ẹsẹ̀ ìkíní sí ìkẹta. Ẹ̀yin ọmọ, Ẹ̀yin ọmọ. Ephesians máa 6, gbọ́ 1 ti to àwọn 3. òbí yín Ẹ máa gbọ́ ti àwọn òbí yín nínú Olúwa. nínú Olúwa. Nítorí pé èyí ni ó tọ́. Èyí ni ó tọ́. Bọ̀wọ̀ fún bàbá àti ìyá Bọ̀ rẹ̀. fún bàbá ìyá rẹ̀. Èyí tí í ṣe òfin kìíní Màmá ẹ dúró. Ẹ̀yin ọmọ nìyẹn o. This is for you, the children. Ẹ̀yin ọmọ nìyẹn. This is for you, the children. Ẹ̀yin ọmọ nìyẹn. This is for you, the children. Ẹ̀yin ọmọ nìyẹn. This is for you, the children. Aṣọ ti bàbá. We have talked about the father. Ìfẹ́ Ọlọ́run sí ẹ̀yin ọmọ nìyí. This is God's love for you, the Pé kẹ́ children. ẹ gbọ́ràn That you should be sí obedient àwọn òbí yín lẹ́nu. to your parents. Kẹ́ ẹ gbọ́ràn sí màmá lẹ́nu. You should be obedient to Kẹ́ ẹ your gbọ́ràn sí bàbá mother. lẹ́nu. You should be obedient to your Kẹ́ ẹ sì fẹ́ father. bàbá. And do his Kẹ́ ẹ sì fẹ́ màmá. commandments. And do a Kẹ́ ẹ command. sì fi Ọlọ́run. And do the commandments Ó sì of dára God. fún yín. And it shall be well with you. Ìwé òwe Proverbs orí kejì. chapter 2. Ọmọ mi, Bí ìwọ bá fẹ́ bí ìwọ bá fẹ́ gba ọ̀rọ̀ mi, gba ọ̀rọ̀ mi. kí ìwọ sì pa òfin mi Kí mọ́. wọ́n lè sọ ògùn Ọlọ́run mọ́ àdùnnú bàbá àti ìyá rẹ̀ ẹ̀yin ọmọ. Ọjọ́ Tí ìwọ tẹ́tí rẹ sílẹ̀ sí ọgbọ́n, tí ìwọ sì fi ọkàn rẹ sí òye, àní bí ìwọ bá ń ké tọ̀ mí lẹ́yìn, tí ìwọ sì ń gbé ohùn rẹ sókè fún òye, bí ìwọ bá ṣàfẹ́rí rẹ̀ bí fàdákà, tí ìwọ sì ń wá kiri bí ìṣúra tí a pamọ́. Please, don't children, when you get home, take your Bible, read all those portions for yourself. Ẹ̀yin ọmọ tẹ́ bá délé, ẹ mú ìwé bíbélì yín kẹ́ ka ibi tí a kà yẹn fúnra yín. There's nothing you can do in this world more than to obey your parents. First of all, if you don't obey your parents, you cannot do the will of God. Kò sí nǹkan kan tí ẹ lè ṣe Failure to obey your bí kò ṣe mother láti and your gbọ́ràn father. sí àwọn Failure bàbá to àti ìyá respect your yín mother lẹ́nu. and your father. Failure to do all these things, you have failed already. Tí ẹ bá kùnà láti gbọ́ràn sí ìyá àti bàbá yín lẹ́nu, ẹ ti kùnà. I pray in the name of Jesus, you will not fail in the name of Jesus. Mo gbàdúrà ní orúkọ Jésù, ẹ ò ní kùnà. Please obey your parents, do their commandments, and follow their instructions, and it shall go with you in the name of Jesus. Ẹ jọ̀ọ́, ẹ gbọ́ràn sí àwọn obìnrin yín lẹ́nu kí ẹ sì tẹ̀lé ìmọ̀ràn wọn, yóò sì dára fún yín. Èyí òwe orí kẹta, Proverbs chapter 3. verses 1 and 2. Àwọn ọ̀rẹ́ má ṣe gbàgbọ́ Mhm, jẹ́ kí àyà rẹ̀ tí ó kọ̀ mhm, nítorí ọjọ́ gígùn mhm. àti ẹ̀mí
àti àlàáfíà ni wọ́n ó fi kún un. Amen. Say amen. Amen. Má ṣe jẹ́ kí àánú àti òtítọ́ kí ó fi ọ́ sílẹ̀. Ẹ ṣe káànù. Ẹ ṣe káànù. Kí gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa. Má sì ṣe sí ìmọ̀ ara rẹ. Thank you, Lord. That is the commandment of God to you, children, both men and women. Try to obey, and God Almighty will reveal His prophecies over you in the name of Jesus. Obey your parents, obey your God, and serve your God, and survive with you. Àṣẹ Ọlọ́run nìyí sí ọmọkùnrin àti sí ọmọbìnrin láti gbọ́ràn sí Olúwa, láti gbọ́ràn sí àwọn òbí yín lẹ́nu, yóò sì dára fún yín. Amen. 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 Ẹ bá mi fi ìwé yín sí ìṣe àwọn àpọ́sítélì. Open your Bible to Acts of Apostles. No, Éfésù orí karùn-ún, first of all, Éfésù orí karùn-ún. Before that, Ephesians chapter Éfésù orí 5. karùn-ún, Ephesians chapter 5. 22 to 24. Ní aya, Ẹ máa tẹríba fún àwọn ẹ máa tẹríba fún àwọn ọkọ yín gẹ́gẹ́ bí fún Olúwa. gẹ́gẹ́ bí fún Olúwa. Nítorí pé ọkọ ní ṣe olórí. Ọkọ ní olórí aya, Gẹ́gẹ́ bí Kristi ti ṣe ṣòro ìjọ. òun sì ní olùgbàlà. Ẹ ṣe ẹ̀yin aya, ẹ̀yin mọ̀mọ́, You the wives, you the mothers. ẹ máa tẹríba fún àwọn ọkọ yín. It is your duty to reverend your husband. Ọ̀gá yóò ràn yín lọ́wọ́. May the Lord help you. Ẹ ò ní ṣe lásán. You will not do in vain. Sáárà, Sarah, ìyá nínú ìgbàgbọ́ ni. a mother in faith. Akànnì Bíbélì. We read about her in the Bible. Sáárà ó fẹ́ràn ọkọ rẹ̀. Sarah loved her husband Ó bọ̀wọ̀ fún ọkọ rẹ̀. and reverend her Ní husband Olúwa mi, and calls him my my Lord. Lord. Olúwa mi, My Lord. Olúwa mi. She calls her husband my Ọkọ rẹ̀ ó Lord. pè ní Olúwa mi. She calls her husband Ó my fẹ́ràn Lord. ọkọ rẹ̀. She loved her Ó husband. nífẹ̀ẹ́ ọkọ rẹ̀. She loved her Ó husband. bọ̀wọ̀ fún ọkọ rẹ̀. She revered her Ó husband. pè ní Olúwa mi. She calls him Ó pè ní my Olúwa Lord. mi. She calls him my Mélòó Lord. nínú wa How many of us tó lè gbọ́ pẹ̀lú Olúwa mi? can call our husband my Lord? Kò ṣeé ṣe. It's not possible. Kò ṣeé ṣe. It's not possible. Àfikọ́ra. It's because you are not used to it. Àfikọ́ra. You are not used to it. Lọ́bẹ̀ wá I'm begging you, gẹ́gẹ́ bí mọ̀mọ́. as a mother, Bíbélì àkòwé Yorùbá. the Yoruba proverb Ó says, lẹ́ni tó jẹun orí àpáta. say, he that will eat the Ẹni honey tó of the jẹun rock, orí àpáta. he that will eat the honey of the rock, Oníwẹ̀nu àké. will not look at the Oníwẹ̀nu ass àké. mouth. Oníwẹ̀nu àké. Will not look at the ass mouth. Mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run I give glory to fún God ẹ̀yin mọ̀mọ́ yìí. for you, this and Fún mothers, ìgbésí ayé yín. for your life, Fún ìrìn àjò ayé yín. for your journey Nínú ìgbàgbọ́. in faith. Gẹ́gẹ́ bí ẹ̀yin mọ̀mọ́ yìí. As you, the Tí ẹ̀wọ̀n mother, láti Bárẹ́kè bíbà yìí. you come all the way from Bara. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ yín. A lot of your husbands Mùsùlùmí ni wọ́n. are Muslims. Mùsùlùmí ni wọ́n. Are Muslims. Ṣùgbọ́n ẹrú dúró de gbà lọ́dọ̀ Ọlọ́run. But you have enjoying God's favor. Ẹni ojú rere gbà. You are enjoying God's Nínú ìrìn favor. àjò gbàgbọ́. In your journey of Wọ́n faith, àtẹ̀yìn lọ́nà. they have not stopped. Wọ́n àtẹ̀yìn lọ́nà. They have not stopped. Wọ́n àtẹ̀yìn lọ́nà. They have not stopped. Àánú lẹ rí gbà. It's because you are enjoying faith. Ẹ tó fẹ́ wọn. A lot of people in the world, Ọba àwọn akírun, bá wọn lọ sáláṣí o, bá wọn lọ sọ́ọ̀ṣì o, àwọn ọ̀kọ́ tuntun wọ́n sì nífẹ̀ẹ́ gbà náà. Èmi náà ìfẹ́ yẹn ń jó. if you like, practice Muslim or practice Nígbà tẹ ti wọlé I will náà, marry you like tẹ that. wọlé náà tán. Tẹ pàtẹ wọlé wọn tán. When you are now married, Ọ̀pọ̀lọpọ̀ ògùn ọlọ́run gbé dìde ní ọ̀tá gbé dìde sí yín. and a lot of warfare arose, Kékeré lè padà kó òun gbàgbọ́. so that you can Ṣùgbọ́n ọlọ́run aláàánú ọlọ́run alààyè ọmọ ìgbé ọ̀nà kìrìsìtẹ́nì yìí ọ̀nà ìyè sí ọ̀run ni ọ̀nà ìyè sí ọ̀run ni ọ̀nà kẹ́kẹ́ bó ìjọba ní ìkẹyìn kò lè dájẹ́ padà kó nínú àjò gbàgbọ́ ògbólé ní orúkọ Olúwa. But the living God knows that this faith that you are in is a journey to the kingdom of God. That's why He has not allowed your Tá a bá wá husband lórí to òfin yìí gbà And if you are now enjoying this grace, Mùsùlùmí jẹ́ olórí ojú olórí ó jẹ́ ọkọ wa.
Mùsùlùmí jẹ́ ọkọ wa. Our husbands are Muslims. Ó sì máa ń ní orí ọ̀fẹ́. And he has given us the grace Láwọn láti máa jọ́sìn tí Ọlọ́run láti di Kìrìsìtẹ́nì. to go and worship God. Tá a bá rí orí ọ̀fẹ́ yìí gbà And if you are now enjoying lọ́dọ̀ ọkọ wa, this grace, bẹ́ẹ̀ my sí gbọ́rọ̀ husband, mi yìí. as you are listening Ẹ̀yin to màmá, me, you the mother, ọkọ náà tó fọ́ lórí ọ̀fẹ́ yìí. that your husband has given Táwọn you bá wá ń that tètè grace. olúwa mi. If you call that your Kò burú husband, jù o. your Lord, is not too much. Nípa eléyìí, By this, tá a fi ọ̀wọ̀ kún ọwọ́ wa and had respect nílé ọkọ wa. to reverend our husband. Eléyìí gan-an, wọ́n á múlò mú kí ọkọ yìí gan-an kó di Kìrìsìtẹ́nì. This can make your husband to join you in Christianity. Ẹ̀yin màmá, You the mothers, mo bẹ̀ yín ni I beg you, láti òwúrọ̀ lọ. from today, Ẹ fi kún ìṣe yín. add it to your Ẹ behavior. fi kún ìṣe yín. Add it to your Ẹ behavior. fi kún ìṣe yín. Add it to your Nínú behavior. eléyìí tẹ̀ ń ṣe yìí gan-an. In this that you Tẹ́ bá are ti doing, kún ìṣe yín. if you can add it to Ọ̀wọ̀ your yín behavior, nínú ilé. your reverend in Ìbọ̀wọ̀ fún the ọkọ yín nínú ilé. reverending your husband in Ìṣojúṣe the yín house, nínú ilé. and your duty Tí ẹ fi kún ìṣe yín in nínú the ilé. house, and you Ó add lè it mú to kí ọkọ your yín duty. gan-an pé ṣọ́ọ̀ṣì rẹ̀ ni gan-an lájọ máa lọ. This can even make your husband to say, that's your church, let's go there together. Láyọ̀ ràn wá lọ́wọ́. May the Lord help us. Ojúṣe ẹ̀yin mọ̀mọ́. The duty of you, the Ó ní pé mother, kẹ́ ẹ tọ́jú ilé yín. is that you should take care of your Ẹ homes, tọ́jú ilé yín. take care of your homes, Ẹ tọ́jú àwọn ọmọ yín. take care of your Ẹ children, tọ́jú ọkọ yín. take care of your Ẹ husband, tọ́jú inú ilé yín. take care of your home. Àṣẹ Ọlọ́run ni. That is the Lord's Àṣẹ command. Ọlọ́run ni. That is the Lord's Láì ṣe command. eléyìí, Without this, ẹ lè wọ ìjọba ọ̀run. you cannot enter the kingdom of God. Ọkọ tí ò tọ́jú ilé rẹ̀. A husband that fails Tí to ò take care of pèsè his fún ilé rẹ̀. and has failed to Tí ò provide for pèsè fún ilé for rẹ̀. his home Kò lè wọ ìjọba ọ̀run. can never enter the kingdom of God. Tí ọkọ bá jẹ́ orí ẹbí. If the husband is the head of the family, if the husband is the head of the family, and you are the wife, Tọ́bọ̀ fún orí rẹ̀. and you Ó lè wọ refuse ìjọba ọ̀run. to bow to your husband, you cannot enter the Nítorí kingdom náà, of God. Because of Mo this, bẹ̀ yín. I beg you, Ẹ̀yin bàbá. you the father, Àti èmi náà. and Ẹ̀yin màmá. you the mother, Ẹ̀yin ọmọ. you the children, Kágbó àṣọ Ọlọ́run. let's hearken to Àtẹ̀lé God's àṣọ Ọlọ́run. commandment and follow Àtẹ̀lé àṣọ God's Ọlọ́run. and follow God's Kápá commandment àṣọ Ọlọ́run mọ́. and accept God's Kábọ̀wọ̀ fún ara commandment wa. and reverend Ká and tọ́jú ilé wa. take care of our home, Ká tọ́jú ẹbí wa. take care of our family, Ó sì dára fún wa. and it shall be well with us. Amen. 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 Níbo ló wà? Where are you? Your wife cannot see you. Níbo ló wà? Where are you? Iṣẹ́ àwọn àpọ̀tẹ́lẹ̀. The Acts of Apostles. Iṣẹ́ àwọn àpọ̀tẹ́lẹ̀. Acts of Apostles, Orí karùn-ún. chapter 5. From part 1. Bí wọ́n dé dúró torí àkókò ẹ̀ka Yorùbá kó lè bá Yorùbá. Ẹ máa gbọ́ ẹ farabalẹ̀ o. Please Ẹ listen to fẹ́ this. kẹ́ gbọ́ yẹn dáadáa kẹ́ gbọ́ ọ̀rọ̀ I yẹn want dáadáa. you to Ọ̀ya listen to this. ẹ̀ka ń tó. ṣùgbọ́n ọkùnrin kan tí a ń pè ní Anáníyà Ẹ̀hẹ́n. pẹ̀lú Sàfírà aya Ẹ̀hẹ́n. rẹ̀ ta ilẹ̀ nìkan Wọ́n ta ilẹ̀ nìkan. ó sì ní apá kan pamọ́ nínú owó Ẹ̀hẹ́n. aya rẹ̀ sì bá mọ̀ ọ́ Ẹ̀hẹ́n. ó sì mú apá kan rẹ̀ wá Ẹ̀hẹ́n. ó sì fi lélẹ̀ jẹ́ ìfọwọ́ àkọsẹ̀ Oríkè lónìí ẹ̀ka orí kẹrin kó lè bá yọ dáadáa ní ìṣẹ́gun orí kẹrin yẹn the last 3 verses. the last 3 verses. wọ́n sì fi lélẹ̀ ní ẹsẹ̀ àwọn àpọ́stélì wọ́n sì ń pín fún olúkúlùkù gẹ́gẹ́ bí ó ti ṣe aláìní sí àti Jósẹ́fù tí a ti ọwọ́ àwọn àpọ́stélì sọ àpèlé rẹ̀ ní Bánábà ìtumọ̀ èyí tí ń jẹ́ ọmọ ìtùnú ẹ̀yà Léfì àti ará Kípù òun ní ilẹ̀ kan ó tà á ó mú owó rẹ̀ wá ó sì ti lélẹ̀ ní ẹsẹ̀ àwọn àpọ́stélì ṣùgbọ́n ọkùnrin kan tí a ń pè ní Anáníyà ọwọ́ akanáyà ń sè àbí ọkanáyà gbé chapter 5 ni ọ̀yà wọn kàn so. pẹ̀lú Dàbí ẹ̀ lóru mọ̀ kẹ́tọ́ débẹ̀ yẹn kótó kanáyà yẹn dàbí àwọn ìjọ Ọlọ́run wọ́n ń ta ohun ìní wọn wọ́n ń pa síjọ Ọlọ́run ọwọ́ akanáyà àti aya rẹ̀ ọ̀yà ẹ̀ kàn so. ṣùgbọ́n ọkùnrin kan tí a ń pè ní Anáníyà pẹ̀lú Sàfírà aya rẹ̀ ta ilẹ̀ nìkan ó sì yan apá kan pamọ́ nínú owó náà aya rẹ̀ sì bá a mọ̀ pọ̀ ó sì mú apá kan rẹ̀ wá ó sì fi lélẹ̀ ní ẹsẹ̀ àwọn àpọ́stélì ṣùgbọ́n Pétérù wípé Anáníyà èéṣe tí Sátánì fi kún ọ ní ọkàn láti ṣèké sí ẹ̀mí mímọ́ tí ìwọ sì
fi yan apá kan pamọ́ nínú owó ilẹ̀ náà. Nígbà tí ó wà níbẹ̀ tìrẹ kì í ṣe. Nígbà tí a sì tà á tán, ìwọ wà ní ìkáwọ́ ara rẹ. Èé a ti ṣe tí ìwọ fi wo kinní yìí ní ọkàn rẹ? Ènìyàn kí ìwọ ṣèké sí Bí kò ṣe- ṣe sí Ọlọ́run. Nígbà tí ẹran náà sì gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí, ó ṣubú lulẹ̀, Ó sì kú. ó sì kú. Ẹ̀rù ńlá sì bá gbogbo àwọn tí ó gbọ́. Àwọn ọ̀dọ́mọkùnrin sì dìde, wọ́n dì í, wọ́n sì gbé e jáde, wọ́n sì sìn ín. Ó sì tó bí ìwọ̀n wákàtí mẹ́ta, aya rẹ̀ láìmọ̀ ohun tí ó ṣe, ó wọlé. Pétérù sì dá a lóhùn pé, wí fún mi bí iye báyìí ni ẹ̀yin ta ilẹ̀ náà. Ó sì wí pé, lóòótọ́ iye bẹ́ẹ̀ ni. Pétérù sì wí fún un pé, èéṣe tí ẹ̀yin fo ìṣọ̀kan láti dán pẹ̀lú Olúwa wò? Wò ó, ẹsẹ̀ àwọn tí ó sìnkú ọkọ rẹ̀ ń bẹ ní ẹnu ọ̀nà, wọ́n ó sì gbé ọ jáde. Ó sì ṣubú lulẹ̀ ní ẹsẹ̀ rẹ̀ lójú kan náà, ó sì kú. Ẹ ṣé màmá, ẹ jókòó. Thank you. Praise the Lord. Hallelujah. Kí ni a kàn léyìí? What have we read? Ọkọ àti aya. Is a story about a husband and a Tí wife. wọ́n gbìmọ̀ pọ̀ They conspire pẹ̀lú àwọn àpọ́sítélì. with the Pẹ̀lú ìjọ apostles, Ọlọ́run. with the church of God, Àwọn òṣìṣẹ́ fún Olúwa o. that they want to work for Wọ́n God, sì lọ sínú ilé wọn. and they go to their Ohun tí homes, wọ́n ní. whatever they have, Ni wọ́n ti ṣèlérí pé àwọn lọ ta nǹkan táwọn ní. they have promised that they are going to sell their possessions. Iye táwọn bá tà o. When they sell it, Àwọn okòwò náà wá sínú ìjọ. and the amount they got from it, Fún they ìtọ́jú bring it to the ìjọ. church for the upkeep of Táwọn the ti tà church. tán. And when they sold their Àtọkọ àtaya. possessions, the husband and the wife, Ṣé kí wọ́n jẹ́ aláìṣòótọ́? because they are unfaithful, Wọn àpè nínú ẹbí wọn. they are not Ìwọ̀n àtọ́jú ẹbí wọn. they are not upright in their Irú àti family, èké they ló fi are kọ́ not taking ẹbí care of wọn. their family, Ìwọ̀n àjọlótọ́ nínú ẹbí yẹn. they are not faithful to Ìwọ̀n their àbòsọ́kọ̀ ara family, wọn. they Ìwọ̀n are not àjọlótọ́ fún àwọn faithful to ọmọ. one another, Ìwọ̀n àjọlótọ́ They are not nínú ẹbí. faithful to their children. Wọ́n jẹ́ bí aláìṣòótọ́. they are Wọ́n not ṣèké. they lie Wọ́n sì kú. and they died. Ní orúkọ Jésù gẹ́gẹ́ bí ẹbí ìdíkàdé olóòótọ́. As a family, please let's be faithful. Ìwà ayà mi. You, my wife, Bó o ní ká ṣe? how do we go Ẹja about ṣe it? léyìí. Let's do it. Ẹja ṣe tọ̀hún. Let's do it that way. Ntẹ́ tó yẹn gan-an. That Ohun which tẹ́ tó you fẹ́ ṣe yẹn gan-an. Òun náà ní opine ká ẹ about ṣe. is what you should Òun náà ní do. ká ẹ ṣe. Is what you should do. Ẹ má ṣe èké. Don't Nípa be hypocrite ṣíṣe èké yìí. by being À ń darí hypocrite. àwọn ọmọ wa sọ́nà àwọn àpáàtì ni àfi òótọ́ kọ́ ẹbí wa àfi òótọ́ kọ́ ìjọ Ọlọ́run ìgbélajẹ. You are leading our children, our family into hell. Ní orúkọ Jésù àwọn oníjẹ ní ìgbé. Ẹ jẹ́ ká jẹ́ ẹjọ́ olóòótọ́. Let's be a family Ká pa òfin Ọlọ́run mọ́. and keep God's commandments. Ká sọ Ọlọ́run pẹ̀lú òtítọ́ àti òdodo. Let's worship God in truth and holiness, and it shall be well. Yóò dára fún wa. It shall be well with Ní us. orúkọ Jésù Kristu Olúwa wa. Amen. Ìyẹn Ẹ́sítérì. Book of Esther. Tàbá dédé ká lọ kà á. When we get to, you should read it Pẹ̀lú láti verse 1. from verse 1. Ẹ́sítérì orí kìíní. Esther chapter 1. Kà á dé ẹsẹ̀ ogún. Read it up Tó to bá dédé kọ́ lọ kà á. verse 20. Tó bá dédé kọ́ lọ kà á. When you get to, you can read Ó it. rí tàn fásitì. You will read about fasting. Fásitì. Fasting Ó ṣe ìgbéraga. was proud. Ó ṣe ìgbéraga. Was proud Nítòótọ́, of the truth. Aṣúwúrẹ́sì. Archelaus Ọba ni. is a king. Ọba ni. Is a king. Ó ti wulẹ̀ orí. No matter Gẹ́gẹ́ bí aya. as a wife. Gẹ́gẹ́ bí aya. As a wife, Ó bọ̀wọ̀ fún ọkọ rẹ. you need to reverend your Tó husband. bá fi ọkọ rẹ ní rọ́bìṣì. When you call your husband rubbish, Rọ́bìṣì náà ni. of the truth is the Tó bá fi rubbish. ọkọ rẹ ní góòdù. If you call him gold, Góòdù náà ni. is a gold. Tó bá fi ọkọ rẹ ní sílífà. If you call your husband Sílífà náà ni. truth is Aya mi o. my wife. Adúmọ̀dán ni. Is Adúmọ̀dán náà ni. is Aya mi. like that, my wife. Bàkàrà ni. Bàkàrà náà ni. His faith, yeah, his faith. Fásitì jẹ̀bi nìyẹn. This is where Vasti got Ibi ó ti it wrong. jẹ̀bi nìyẹn. This is where she got it wrong. Tọkọ rẹ ọba máa ṣe. If your husband is not all knowing, Ọkọ̀ tí kọ́ lọ yàrá. you call him to the Ọkọ corner. mi. My husband, Ó kẹ́ sílẹ̀ kan yẹn o. that which you did the other Ọ̀dára time o. is not good. Wọ́n gbé kíkà ní public assault. Ṣé o bá ti ìyàn lójú ní gbàgbà ìdójútini nípa Ó léwu lọ́pọ̀lọpọ̀. is very dangerous. Ó léwu lọ́pọ̀lọpọ̀. It's very dangerous. Ẹ̀yin màmá. Yóò dé Mo fẹ́ kẹ́ ẹ̀kọ́ ẹ̀kọ́ náà lọ fásitì. I want you to learn from the story of Vasti. Fásitì ṣe ohun tọkọ rẹ̀ ṣe ohun tí ọ̀dà ni ṣùgbọ́n gẹ́gẹ́ bí aya wọ́n náà máa kò tọ́ wa tí ọkọ rẹ̀ bá jẹ́ principal of the school tí wọ́n náà sì di aya principal ní school ọ̀gbọ̀nọ̀ fún ní public assault.
of a truth. What the king did was wrong, but it's not in the place of the wife to ignore him like ẹ that. jẹ́ ká kọ́ ẹ̀kọ́ lára fásitì Let's learn from Vashti. kò ní ìpamọ́ra tó She was not tolerant enough. ọgbà ẹ̀kọ́ tó She was not ó educated ṣe enough. àṣìṣe sí ọba ọkọ rẹ̀ ní gbangba She offended her ìdí husband èyí in tá a lọ public. lóye This is the reason she was dethroned. ẹ̀yin màmá You, the mother, ẹkún ìrìnàjò náà ìrìnàjò ní ọkọ ẹkún ìrìnàjò the journey ní orúkọ of the Jésù husband. àdúrà yìí lóye Amen. In Jesus' name, shall ẹbí be forí dethroned. tì í bọ ẹ máa forí tì í sọ ọgbà yẹn kò sí dẹ́dẹ̀ You have been ọjọ́ ayọ̀ yín ó ṣe kí ni ẹ kò sí dẹ́dẹ̀ ẹ forí tì í ẹ bọ̀wọ̀ fún ọkọ yín ẹ pa òfin ọkọ mọ́ ọkọ mi lórí aya ló sì dára fún yín. Amen. Reverend your husband, hearken to his commandments, and it shall be well with you. ní ìdádúró In conclusion, ní ìdádúró in conclusion, ní ìdádúró in conclusion, ní ìdádúró in conclusion, ní ìdádúró nítorí àkókò wa. because of our time, mà ṣe o báwo ka Genesis orí kẹta Genesis chapter 3, Genesis orí kẹta Genesis chapter 3, ká tó kà á before we read ká it, tó kà á before we read mo it, fẹ́ fún yín ní sórí kan I want to give you a little mo fẹ́ fún yín ní story. sórí kan I want to give you a mo little ti rà àgbo story. tí mo gbé mo ti rà àgbo mo fẹ́ fún yín ní sórí kan I want to give you a little story. ẹnìkan sọ ìtàn kan fún mi Somebody told me a story. ìtàn náà ni It's a story, kì í ṣe ẹsẹ̀ ìtàn and it's not a story. pọ̀ from a reliable source ni I had it from somebody that knows. àwọn ẹlẹ́rìí mi sì wà mí báyìí And my witness are here. wọ́n ní èdè àìyedè kan ṣẹlẹ̀ They said there was a misunderstanding láàrin ọkọ àti aya between a husband and the wife. ìyàwó yẹn ó sì fọ ọkọ ìrètí pa. And the wife slapped the husband. bàbá tó lè béèrè kan náà wọlé pé kí yẹn bá gbá létí kí ni kò wọ́n ṣe fún un. Our father asked a question that if somebody should slap you, what do you do to that person? ọkọ yóò ṣe kankan o This husband did not do anything. ọkọ yóò ṣe kankan o He did not do anything. ọkọ yóò ṣe kankan o. He did not do anything. ọlátúndé àbọ̀ ọ̀gbọ́n máa jẹun sọ àbọ̀ ọ̀gbọ́ àbọ̀ ọ̀gbọ́ àbọ̀ ọ̀gbọ́ àbọ̀ ọ̀gbọ́ ọ̀kẹ́ ọgbọ́ àbọ̀ ọ̀gbọ́ kí ló ń gbọ́. Those are my witnesses. Praise the Lord. Hallelujah. nígbà tí wọ́n sọ When they told me that gbogbo story, ọ̀la gbọ́ we all had it. wọ́n ní for the next 15 years ayẹyẹ ògbé kankan rẹ̀ ṣe. For 15 years, that woman was unable to do ayẹyẹ kò lè anything. gbé nǹkan rẹ̀ ṣe. She was unable to do anything successfully ọ̀hún ti tọ́ lọ tó bá fún ọkọ yẹn. until she went begging. ara nínú olúwa Brethren in the Lord, wọ́n bẹ̀ wá ní. I'm begging you, tí a bá ló ń kó tá a ti ṣe if you see anything that we've done gẹ́gẹ́ bí bàbá as a wife, ohun tá a ti ṣe whatever we sí have aya wa done to our wives táwọn rántí that you have tó forgotten ṣàrántí lẹ́nu yìí and you are now loving, bẹ̀bẹ̀. please go and beg. Go and beg. ẹ̀yin màmá You, the wife, tí a bá ló ń tí a ti ṣe if there's anything sí you have àwọn done bàbá wa to your sí àwọn husband, ọkọ wa to your husband, ètò àti ìrántí mọ́ the ones that ẹ lọ we've bẹ̀bẹ̀ forgotten about, please fún go ọ̀jẹ̀ and beg. lọ́síwájú rẹ̀ Even though you kúrò nínú yàrá rẹ̀ kneel down in olúwa your ìgbà báyìí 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 mo ti gbà báyìí sí ọkọ mi God, dáríjì mi olúwa I have done so and dáríjì so mi to my olúwa husband, please forgive ṣàánú me fún mi. and have mercy on me. Pray the Lord. Hallelujah. Pray the Lord. Hallelujah. Torí ọjọ́ ọ̀la. Because of Torí tomorrow. ọjọ́ ọ̀la. Because of tomorrow. Torí ọjọ́ ọ̀la. Because of tomorrow. Torí ọjọ́ ọ̀la. Because of Torí tomorrow. ọjọ́ ọ̀la. Because of tomorrow. Tí ẹ̀sìn mọ́ bá ké. So that there won't be repercussion. Bíbélì wípé Bible says, from the children, a ó jèrè ọmọ o. Àmín Jésù. Wọ́n bẹ̀ wá. I'm begging you, Gẹ́gẹ́ bí òbí. as a parent, Tá a bá ló ta ti ṣe. if there's anything we Á have pa jùlọ ẹ̀yin done, màmá. especially you, the mothers, Tá a bá lọ́nà kí láti gbà. if there's any way Tá a ti we are jẹ̀bi ọkọ. taking to wrong our husband, Ẹ jẹ́ àbẹ̀bẹ̀ fún let's ask for forgiveness nítorí àwọn ọmọ wa. because of our Nítorí children, àwọn pàpà. because of ourselves Ọjọ́ also. ọ̀la yóò dára fún wa. Tomorrow shall be well. Lórí ọ̀pọ̀ Jésù Olúwa wa. Amen. Níbo ló wà? Where are you? Gẹ́gẹ́ bí ìyá. As a mother, Níbo ló wà? where are you? Gẹ́gẹ́ bí bàbá. As a father, Kí ni ipò rẹ? what is your position? Ní ìdádúró, In conclusion, Genesis orí kẹta. Genesis chapter 3. ejò sáàsáwá lè kélékè ju ẹranko ìgbẹ́ yòókù lọ. Gbó ọmọdé yìí sílẹ̀ àkókò start from verse 12 to 16. ọkùnrin náà sì wí pé Ẹ̀hẹ́n. obìnrin tí ìwọ pẹ̀lú mi Ẹ̀hẹ́n. ó ní ó fún mi
nínú èso igi Ẹ̀hẹ́. náà èmi sì jẹ. Ẹ̀yin màmá dúró bẹ́ẹ̀. Dúró. Ẹ̀yin màmá ẹ jẹ́ ká ṣọ́ra. You, the mothers, let's be careful. Má fọkùnrin májèlé jẹ. Don't give your husband Má poison. fún májèlé jẹ. Don't give him Má poison. fún májèlé Don't jẹ. give him poison. Pray the Lord. Hallelujah. Tó bá jẹ́ aya mi. If you are my wife, Tó bá jẹ́ aya mi. if you are my wife, Oúnjẹ tí mo fẹ́ràn gan. that's my favorite food. Ọgbọ́dọ̀ màá. You should know it Kó o pèsè ẹ̀ fún mi. and prepare it Kó o for me. pèsè ẹ̀ fún mi. And prepare it Kó o for pèsè ẹ̀ fún mi. me. And prepare it Inú mi for ó dùn sí me. ẹ. I will be happy to. Ẹ tàbí oṣù rẹ̀ fún ọ. And my creator will pray for you. Children, are you hearing me? Ẹ̀yin ọmọọṣẹ́ ń Stand gbọ́. up, talk to you. I pray your matrimonial home will be a blessed by the name of Jesus. Amen. Try to obey. Obey the Bible and do the will of God. Sit down. Kò sáǹfààní kankan nínú ayé yìí. We don't have any benefit Tá a bá jẹ́ aya rere nínú ilé wa. in this world if you are not a good wife. That means you have done in vain. Tí àwa bàbá tá a jẹ́ bàbá. If we, the fathers, Sábà tó jẹ́ bí wa. if we fail to take care of our family, Àwọn jẹ̀bi. we will be condemned. Káàní pé wa. Then what is our purpose in the kingdom of God? Ọjà kan so. Ṣùgbọ́n Ọlọ́run sì bi obìnrin náà pé èwo ni ìwọ ṣe yìí. Èwo ni wọ́n ṣe yìí? Obìnrin náà sì wí pé Ẹ̀hẹ́. ejò ni ó tàn mí. Ejò ló tàn mí. Mo sì jẹ. Ó sì jẹ. Olúwa Ọlọ́run sì wí fún Ta ni ejò náà? pé Dúró. Tabadé kalọ̀ kàwé yẹn. When we get home, let's go and read that chapter. Nígbà tí Ọlọ́run pé obìnrin ọkùnrin ló ti ń bẹ. Ọlọ́run pé ọkùnrin yẹn ó ní wo igi yóò ẹ máa jẹ èyí ẹ máa jẹ tọ̀hún ẹ máa jẹ èso adé wọn á bí obìnrin léèrè pé ìwọ náà yẹ kó o fura. When God was giving Wọ́n instruction to ti the gbọ́ husband, ọ yẹ kó o fura ọ yẹ kó o fura èké ọ̀rẹ́ á wá bọ́ ọ bóòlù tí ń ṣe náà èké ni o má dá lóhùn fẹ́ balẹ̀ rẹ jẹ́ ni èké ni tẹ́wọ́n kẹ́ lọ kàwé yẹn bí èdè ṣe lọ bá obìnrin yẹn kọ́ lọ bá ọkùnrin o ọ lọ bá obìnrin ní àwa ṣé ẹ̀yin náà lè lọ́gbà yìí wọ́n abẹ́lé ẹ̀ wo àwọn afọ́rí burúkú díẹ̀ ti bàjẹ́ ilé ọkọ̀ ẹ̀ ti dàrú àwọn abẹ́ ṣé ẹ̀yin náà lè lè ṣe àyè ẹ̀yin náà lè lè yìí má dá ló èké lè ṣe ẹ jẹ́ ká ṣọ́ra ẹ jẹ́ ká ṣọ́ra èéfà ọ̀ṣọ́ra èéfà ọ̀ṣọ́ra ètò wọnú ilé rẹ̀ ló sì bàjẹ́ ayé sì bàjẹ́ títí tẹ̀lé yìí ohun tí èéfà ṣe là ń jìyà rẹ̀ ọ̀yà kan fa sísìn. fún obìnrin náà ni ó wí pé. máa gbọ́ o ohun tí èéfà dálẹ̀ nìyẹn nípa ìkéèsára ẹ̀yin màmá mọ́ bẹ̀yìn ẹ̀ kéèsára ọ̀yà. Fún obìnrin náà ni ó wí pé Ẹ̀hẹ́. èmi yóò sọ ìpọ́njú rẹ àti ìlóyún rẹ di púpọ̀. máa gbọ́ o. Ní ìpọ́njú ni ìwọ ó máa bímọ. Ẹ̀hẹ́. Lọ́dọ̀ ọkọ rẹ ni ìfẹ́ rẹ yóò máa fọ́. Ẹ̀hẹ́. Òun ni yóò sì máa ṣe dúró ìdí rẹ. tó lè fi tọkànlá tó lè fi tiẹ̀. Fún obìnrin náà ni ó wí pé Ẹ̀hẹ́. èmi yóò sọ ìpọ́njú àti ìlóyún rẹ di púpọ̀. Ẹ̀hẹ́. Ní ìpọ́njú ni ìwọ ó máa bímọ. o tó. unto the woman he said, I kì í will ṣe ètò Ọlọ́run kí kò máa bí wọn nínú ìpọ́njú. it is not the will of ó lọ ń lọ God sí for you ìpè lóyún to give birth in yóò lọ sí pain. ìpè rọbí yóò jẹ́ kó bí wẹ́rẹ́ ní ìlú Íjíbítì àwọn àyà agbẹ̀bí ìwọ̀n èyí dààmú kí wọ́n tó débẹ̀ wọ́n ti bímọ wọ́n ti bí àbíyè ìwọ̀n bí àbíkú rárá káńṣe lónìí sábàbẹ́ gbẹ̀bí sáàtì làálàá ká tó bímọ tí sì fi Ọlọ́run iṣẹ́ àwọ̀ ẹ̀dá ni tó lọ́mọ bẹ̀ wá gẹ́gẹ́ bí ìyá gẹ́gẹ́ bí bàbá gẹ́gẹ́ bí ẹ̀yin ọmọ jẹ́ ká tọ́jú ẹbí wa ojúṣe wa ni pé kí ẹbí wa wà ní àlàáfíà. The grace and ability to do all this, may God endow upon us in the name of Jesus. It is your duty. It is my duty to care for my family and to care for your family. May God endow you the grace to do it in the name of Jesus. Amen. On the day of rapture, we shall be rapturable in the name of Jesus. We shall not be condemned. Take care of your family. I will take care of my family and shall be with you in the name of Jesus. Amen. Thank you for listening.
gbàdúrà fúnra rẹ gbàdúrà ọ bèrè fún ìdáríjì bèrè fún ìdáríjì olùwà dáríjì mi gbogbo àṣìṣe mi èyí tí mo kúrò tí mo tọ́jú ẹbí mi dáríjì mi dáríjì mi dáríjì mi gbàdúrà fúnra rẹ. God to forgive all your shortcomings over your family. Ní orúkọ Jésù Kristi Olúwa wa lórí àkókò parí ọ̀rọ̀ náà nígbà lọ́kàn wa lórúkọ Jésù Kristi Olúwa wa bàbá ọ̀fẹ́ gbàdúrà. ayérayé ọlọ́run wa ìlókun lólu àgbà ọpẹ́ wa ní orúkọ Jésù olú àgbà ẹ̀yìn wa àti gbọ́ ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí ọlọ́run ìyanu oṣù olú àgbà ẹ̀yìn wa ìwọ olùkọ́ ọ̀run olùkọ́ wa nínú ọ̀rọ̀ rẹ agbára rẹ ọ̀fẹ́ láti ṣe ètò wùwọ́ ní orúkọ Jésù olú àgbé ìwọ̀ wa ní orúkọ Jésù àwọn béèrè fún ìdáríjì abárélé tí a ti ṣe tó ti jẹ́ ìkùnà bí àìsíté níwájú rẹ èyí tí ọ̀tá fi fún wa lójú ní orúkọ Jésù Olúwa dáríjì Olúwa ní òwúrọ̀ yìí ní orúkọ Jésù Olúwa dáríjì Olúwa ẹ kò ṣàánú fún wa ní orúkọ Jésù Olúwa wa ṣe é bẹ̀ ẹ̀mí òrùpadà ẹ̀mí títí sí àtiṣe Olúwa gbé wọ̀ wá gẹ́gẹ́ bí olórí ẹbí ní orúkọ Jésù Olúwa ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù ẹ̀mí láti ṣe ẹ̀tọ́ wa ní orúkọ Jésù Olúwa ràn sí Olúwa ìwọ ọlọ́run olùbùkún lẹ́kọ̀ọ́ òbùkún fún wa ní orúkọ Jésù Olúwa wá ṣe é lẹ̀ ọlọ́run ìyanu gẹ́gẹ́ bí ọ̀run àti aya ní orúkọ Jésù Olúwa ràn wá lọ́wọ́ ìyanu yẹn kò fi ara àti fi àwọn ọmọlé ọlọ́wọ́ náà ẹ̀mí tí ń gbọ́rọ̀ sí àṣẹ rẹ àti sí òbí àwọn sí ẹ̀kọ́ òbí Olúwa ràn sí Olúwa ní orúkọ Jésù má yẹ ká ṣe àwọn ọmọ ọlọ́run ìyanu yẹn kò máa fi ara.